Yeah, I love you. Ẹnu ojú ìjẹni. Àwọn èèyàn mi ti wọlé. Ẹ kúrọ̀lẹ́ Olúyinká tí ẹ má bínú pé mo change plans. I changed from doing it on YouTube because a lot of people mọ bó ṣe lè sign in. So mo ní pé ká padà kí àwọn èèyàn lè wò ó. But we are going to do everything moderate. Ní ṣé nǹkan tó máa fi flag it down. Just keep showing me love. Àrígbà tó wọlé amúnirẹ́ ló la ìjẹ́tẹ́tẹ́ boko báyọ̀ dà sí. Show me love. Mo ò ní fẹ́ lomi ṣe bí òbòlòbò ń jẹ́ ìtìlẹ̀. Kí ló mú wa gbogbo? Thank you for loving me. Olúyinká ti di amúlùdùn. Ètò bàbá ètò. Okore o ọba ọmọ alala lulu alulu lala orí gbàgbọ́ra ó dàbí apárun bàbá alákẹ̀dẹ̀ lórí tó ń dán àfàìmúká ó gbẹ́kùnlé mu àfàìtọ́nà oríran òru ẹ̀dùkọ́rọ̀ méjì tó mí ọlọ́run máa yọ kó lára mi ọlọ́run tí bá fẹ́ mọ́ sí la. Àjànàkú òdòbò jẹ́jẹ́ a máa ràn lórí yẹn tó lẹ́yìn ni ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ mi may God love you too. Àjànàkú òdòbò jẹ́jẹ́ a máa dóni bí ẹni lági àfi láì ẹ̀yin boys. Jàǹgbàlà jàǹgbàlà jùbọ̀ jàǹgbàlà jàǹgbàlà jùbọ̀ jàǹgbàlà. Ẹ̀kúrọ̀lẹ́ gbogbo ẹ̀yin aráalé. Ẹ̀kúrọ̀lẹ́ ṣé dáadáa ni mo bá yín o. Ẹ̀kúrọ̀lẹ́ Olúyinká TNT náà ti dé àwòkó dé olóhùn arò ẹ̀lúùlú fàjò ẹyẹ ire. Ẹ̀kúrọ̀lẹ́ ṣé dáadáa ni mo bá yín o. Báwo ni ọdún olólùfẹ́ àná ṣé gbogbo wa la enjoy ara wa ṣé a gbé nǹkan sí nǹkan ṣá enjoy ara wa ṣá. Ká tó máa bá ètò yìí lọ ẹ jẹ́ ká kọ́kọ́ fìbà fún Elédùmarè. Orin tí mo kọ ní last week láti fi júbọ Ọlọ́run náà ni màá tún kọ ní wíìkì yìí. Mo ní èlúwò o ayẹyẹ o mi èlúwò ayẹyẹ o bọ́mọdé bá júbà ulẹ̀ èèmà ní ṣùṣe kò ṣàgbà lójúbà ulẹ̀ èèmà ní ṣìrìn mojúbà ọ nílùlẹ̀ abámi alọ mi mojúbà ọ nílùlẹ̀ abámi àbọ̀. Bí ìbà yẹn ṣe máa rí lẹ́ni nìyẹn. Ẹ kúrọ̀lẹ́ gbogbo ẹ̀yin aráalé. Mo rántí ìlú yèyé mi ni. Ẹ kúrọ̀lẹ́ mo dẹ̀ fi júbọ Olódùmarè. Àmọ́ kí tó máa bá ètò yìí lọ, please, this program is strictly for 18+. A mọ̀ wípé àwa tá bá lo wisdom nǹkan tó yẹ ká máa jẹ́ kí àwọn ọmọ wa tó bá ti ń reach 17 especially ọmọ obìnrin kó máa gbọ́ ni because ó máa learn a lot lórí program yìí. Àmọ́ well it's up to you but this program is 18+. Mo expect pé gbogbo àwọn tó wà lórí platform yìí at this point mo expect pé 18+ ni wọ́n. Yeah, ní èní a máa sọ̀rọ̀ lórí báwo la ṣe ń fi ẹpọ̀n ọkùnrin ṣeré. Kí ni àǹfààní tó wà nínú fi ẹpọ̀n ọkùnrin ṣeré pàápàá fún àwa obìnrin. Àwọn topics pọ̀ but a lè ṣe gbogbo ẹ̀ tán so a kàn máa pick àwọn are very very important. Then a tún máa sọ̀rọ̀ lórí tí ọkùnrin bá ti dó obìnrin tó kí ló dé tí wọ́n máa ń sá. Kí ló dé tí ọkùnrin máa ń sá fún obìnrin tó bá ti dó wọn tán. A
sọ̀rọ̀ lórí kí ni àwọn nǹkan tí ìwọ obìnrin láti look out fún lára ọkùnrin kó tó lè fẹ́ ọkùnrin vice versa a máa sọ kí ni ìwọ nǹkan tí ìwọ ọkùnrin náà láti look out fún ní ara obìnrin kó tó lè fẹ́. Then a máa sọ̀rọ̀ lórí torí èèyàn kan béèrè question wípé kí ló dé tí táwọn bá ń do obìnrin lọ́wọ́ tí àwọn bá fẹ́ mú ẹnu kúrò ní ẹnu ọyàn wọn kì í gbà. A máa sọ̀rọ̀ lórí ẹ̀ lẹ́ni a dẹ̀ máa sọ nǹkan míì tá tún lè fi ran ara wa lọ́wọ́ nítorí ó ní àwọn styles tá bá ń ṣe tó jẹ́ pé a lè máa mú ọyàn ká dẹ̀ tún máa dó wọn at the same time. So nǹkan tá lè fi ran ara wa lọ́wọ́ tó jẹ́ pé báwa bá ṣe ń dó wọn nísàlẹ̀ àwọn náà máa gbádùn lókè pẹ̀lú ọ̀rọ̀ ọyàn wọn torí a máa sọ bọ́ ká tó máa bá lọ torí ẹni tó bá lọ ló bá kú. Mo kọ́kọ́ fẹ́ fi gbogbo àwọn olólùfẹ́ Yemkem International Akitunde Ayeni, there's going to be health workshop ní Abuja ní March 2nd to March 31st and language tó máa sọ ní pidgin. Wọ́n máa ṣe ní plot 2334 Ladikwali Street Sheraton Hotel near Sheraton Hotel and zone 4 Wuse Abuja plot 2334 Ladikwali Street, National Hotel, Zone 4, Wuse, Abuja. Telephone number 1 is 080-331-409-141, 080-331-409-141, 080-552-40423, 080-552-40423. And they took us one email one yemkemgroup@gmail.com. Gbogbo ẹ̀yin tó bá ń paná dóko àtẹ̀yin tó ń paná dóbò ẹ yé paná dóko mọ́ o ẹ yé paná dóko mọ́ òbò tí à ń paná dó ó ti ní papilloma nínú ẹ yé paná dóko mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń paná dóko gbogbo ẹ̀yin tẹ́ ń paná dóbò gbogbo ẹ̀yin tí ara yín ti bàjẹ́ tí ò ṣeé ṣe mọ́ ẹ wò mí bí mo ṣe wà kò sí makeup kankan lójú mi gbogbo mo ṣe máa ti jí báyìí ṣá máa rí mu tẹ́ mo ṣe máa ṣó clear skin mi kí gbogbo yín rí bí mo ṣe rí délẹ̀ ní mo wà kò sí dent ẹyọ kan lára mi. So Queen's Cosmetics ẹ jọ̀ọ́ ẹ pè wọ́n sí orí +44 7405 997484 +44 7405 997484. Queen's Cosmetics wọ́n wà ní London ẹ lọ bá wọn anything tẹ́ bá fẹ́ láti tú ara yín ṣe cream wọn ni mo ń lò mi ò makeup n bá jí láàárọ̀ bí mo ṣe rí sí náà ni mo ṣe máa rí. Gbogbo èyí tẹ́ ń paná dóko gbogbo àwọn òbò tẹ́ lè ṣí sílẹ̀ ẹ kàn sí àwọn atara tẹ́ lè ṣí sílẹ̀ tẹ́ lè wọ nǹkan tó wù yín ẹ tètè kàn sí Queen's Cosmetics ní London ibikíbi tẹ́ bá wà wọ́n máa gbé dé ọ̀dọ̀ yín. Yes, let's get to business. Ẹ jọ̀ọ́ lẹ́ǹkan sí gbogbo àwọn tó wà lórí platform yìí mo lérò pé 18+ ni wọ́n. A fẹ́ sọ̀rọ̀ lórí kí ni àwọn àǹfààní tó wà ń bẹ̀ pé ká máa fi ẹpọ̀n ọkùnrin ṣeré. Mo fẹ́ ká mọ̀ wípé sperm ìyẹn àtọ̀ ọkùnrin inú ẹpọ̀n ló ti ń wá and bàbá ṣe bá wọn ṣeré tó bàbá ṣe stimulate ẹ̀ tó ó ní ẹpọ̀n yẹn ó ní ó ṣe máa da sperm tó. Tẹ́ bá ń fi ẹpọ̀n ọkùnrin ṣeré ó máa ń aid reproduction ó máa ń boost reproduction ó máa ń aid blood circulation blood á lè circulate sínú ẹ̀ dáadáa yìí tán sọ pé okó àwọn ò kí ń le ẹni tó bá ní premature ejaculation ẹpọ̀n fífi ṣeré ó máa ń help okó ọkùnrin láti lè le dáadáa. And kí tó máa bá ọ̀rọ̀ lọ láti wákàtí yìí lọ láti wòyí lọ gbogbo ẹ̀yin tẹ́ bá ní àrùn ìdákọ́lẹ̀ èmi Olúyinká TNT mo ti di sole distributor fún organic remedies fún àrùn ìdákọ́lẹ̀ èyí tó tí àwọn Yemkem ṣe Yemkem International ló ṣe fún organic remedy. So mo ti di sole distributor organic remedy ní London. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní àrùn ìdákọ́lẹ̀ tẹ́ fẹ́ fi òpin sí àbí ẹ̀yin tẹ́ bá ní premature ejaculation tẹ́ pé ẹ kí lè dóbò dáadáa ẹ pè mí lórí +44 7404 851234. èmi náà ni ẹyẹ méjì ìjádìyẹ èmi ni sole distributor àwọn organic remedies àwọn nǹkan tó ṣe fún oògùn tó tí Yemkem ṣe fún wọn fún àrùn ìdákọ́lẹ̀. So bí mo ṣe ń sọ lọ màá kàn fi bí ẹ ṣe máa fi ẹpọ̀n ọkùnrin ṣeré màá ṣó ẹ̀ díẹ̀ mi ò ní ṣòkínní púpọ̀ torí àwọn ènìyàn tí ò dáa tó ń wà bí tó ń wò tó dẹ̀ máa ṣe iṣẹ́ ibi. So màá wá lo nǹkan tí gbogbo yín ti mọ̀ mí mọ́ tẹ́lẹ̀ torí ó máa involve pé kí n fi ẹnu sí so màá lò ó láti fi ṣe. Then báwo la ṣe fi okó ọkùnrin ṣeré ẹpọ̀n ọkùnrin ṣeré tí ọkùnrin dẹ̀ máa dà. Let's assume pé ẹpọ̀n leléyìí okó leléyìí
ibi báyìí ni I need the charger. Ibi báyìí ni ẹpọ̀n ọkùnrin. Báwo la ṣe lè fi ṣeré tí obìnrin dẹ̀ tí ọkùnrin máa gbádùn ẹ̀? Tá bá kọ́kọ́ mú ẹpọ̀n ọkùnrin, a máa mú láti mú ọwọ́ wa, ọwọ́ ire. This is what you need. A máa fi round there níbí báyìí. Sherry, there is a line. Tí ọkùnrin bá sùn sílẹ̀, tẹ́ bá wo abẹ́ ọkùnrin láti ibi ẹpọ̀n yẹn, line kan wà ńbẹ̀ tó lọ síbi ìwòdí. Line yẹn náà ń pè ní perineum. Ibẹ̀ náà ń pè ní perineum. Ibẹ̀ yẹn ni G-spot. Ẹ mọ̀ pé mo ní a máa sọ lórí G-spot ọkùnrin. Àwọn bíi 5 ni ọkùnrin ní tó jẹ́ G-spot. But ibi tó ṣe pàtàkì jù tó jẹ wọ́n lógún jù, tó jẹ́ wípé bọ́ bá tiẹ̀ ní pé kinní kan náà má jẹ́ kárí kò ṣe dáadáa. Ẹpọ̀n wọn á dìde. Ibẹ̀ ni perineum. Kí dẹ̀ ni perineum yẹn? Perineum yẹn is located ní between ìdí àti ó wà located between ìdí, ó wà ní line yẹn wà láàrin tẹ́bá ibi ẹpọ̀n báyìí lọ sí ibi ihò ìdí wọn. Line kan báyìí tó wà ńbẹ̀ tó máa ń dàbí line tó máa ń wà níbi ikùn abiyamọ tó bá bímọ. Line yẹn náà ń pè ní perineum. You have to target that line. Tẹ́ bá fẹ́ touch ọkùnrin, tẹ́ bá fẹ́ jẹ́ kí tẹ́ bá fẹ́ tantalize ọkùnrin, ẹ fi ẹnu àbí ọwọ́, you make use of your index finger and your thumb. Ẹ máa fi trace the line yẹn láti bí wo ìdí, because kò ṣe gbogbo èèyàn ló máa ń fẹ́ kọ́kọ́ bọ̀ ìdí àwọn. Ẹ kàn lè fi èékánná yín pinch ibi ìwò ìdí wọn. Ẹ máa fi èékánná yín pinch ibi ìwò ìdí wọn. Meanwhile wọ́n ti wẹ̀. Ẹ fi èékánná yín máa pinch ibi ìwò ìdí wọn. Á fún wọn ní sweet pain. Ẹ wá trace ọwọ́ yín láti bí line yẹn lọ síbi tí ẹpọ̀n ti bẹ̀rẹ̀. Then ẹ tún fi ẹnu trace ẹ̀ like this. This is a sweet. Ká ní pé ẹpọ̀n yẹn lélẹ̀, line yẹn lélẹ̀. Ẹ máa fi ẹnu trace ẹ̀ láti bí line yẹn, ẹ trace ẹ̀ lọ síbi ẹpọ̀n báyìí. Tẹ́ bá tún ṣe wá rí ibi ẹpọ̀n méjì yẹn, ẹ fọwọ́ guide ẹ̀, ẹ fọwọ́ round ẹ̀ báyìí. Ẹ round ẹ̀ báyìí. Ẹ fi ọwọ́ yẹn kó ẹpọ̀n yẹn sókè. Ẹ wá máa fi ọwọ́ yín, index finger àti thumb, ẹ máa fi tickle ẹpọ̀n yẹn lórí báyìí. Ẹ máa fi tickle ẹpọ̀n yẹn lórí. Ẹ mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ó kàn dàbẹ́ ni pé àwọn tó ń send oko sí mi, ọ̀pọ̀lọpọ̀ wọn ẹpọ̀n wọn kéré. Èmi ò ń dérú àwọn oko tẹ́pọ̀n kéré. Ẹni tí ẹpọ̀n ẹ bá kéré jù kò lè enjoy ìkíní yìí dáadáa. But however, no matter bí ẹpọ̀n ọkùnrin ṣe kéré, you have to be able to tantalize that ẹpọ̀n. Tó bá di next week, màá show yín ní mo rò pé pouch yẹn máa dé. There's a pouch tẹ́ lè kó ẹpọ̀n sínú ẹ̀. Ara nǹkan tẹ́ lè fi bá ọkùnrin ṣeré ni ẹ kó ẹpọ̀n yẹn sínú ẹ̀, ẹ vibrate ẹ̀. A vibrate ẹpọ̀n yẹn, a vibrate ẹ̀ tẹ́ pé ẹ̀jẹ̀ máa rọ́ sínú ẹ̀. Ẹ̀jẹ̀ a pump ẹ̀jẹ̀ lọ sínú ẹ̀ tẹ́ pé okó ọkùnrin máa le ni. Irú nǹkan bá yẹn ó máa ń aid tètè dà. Ó máa ń jẹ́ kí okó ọkùnrin tètè le. Tẹ́ bá ti round ọwọ́ yín báyìí, ẹ wá mú index finger àti thumb, ẹ fi tickle ẹpọ̀n yẹn lẹ́yọ kọ̀ọ̀kan kóró yẹn, ẹ massage ẹ massage kóró yẹn dáadáa, ẹ massage kóró, ẹ tún lọ síbi ìkejì, ẹ tún massage ẹ dáadáa, ẹ lọ sábẹ́, ẹ tickle ẹ dáadáa. Ẹ wá mú ẹnu ibi perineum, what is the perineum? The line tó join ẹpọ̀n mọ́ ibi ìwò ìdí. Ibẹ̀ lẹ máa fi ẹnu, ẹ fi tongue yín sí báyìí, ẹ fi la sókè ibi òkè ẹpọ̀n yẹn, ẹ fi la padà, ẹ fi la sókè, ẹ mú ibi ìwò ìdí wọn. Mi ní kẹ́ fi ẹnu sí, lẹ́ni tí ò bá love ọkọ ẹ̀ débẹ̀ yẹn, ẹ lè má fẹnu sí, bọ̀ ẹ mú ìka yín níbi tó ní èékánná, especially the index finger and the thumb, ẹ fi tickle ẹ̀. Ìyẹn jẹ́ number 1. Number 2, another G-spot ọkùnrin ó ní bí ihò etí ẹ̀. You are still going to make use of your index finger and your thumb láti fi tickle ẹ̀. Ẹ máa fi ọwọ́ yẹn sínú etí, ẹ máa mú thumb yẹn sínú etí, ẹ fi ọwọ́ yìí support ẹ̀. Ṣé wá rí ibi kèrèkèrè yìí? Ẹ máa fi èékánná yín tickle ẹ̀. There's another place níbi ẹ̀yìn etí ń bì báyìí. Tẹ́ bá tickle ẹ̀ fọ́kùnrin, ó máa fún wọn ní sweet pain. But sweet pain yẹn á máa ṣiṣẹ́ lábẹ́ ẹpọ̀n wọn nísàlẹ̀. Sweet pain yẹn á máa ṣiṣẹ́ lábẹ́ ẹpọ̀n wọn nísàlẹ̀. Another G-spot ọkùnrin ó ní bí lead ojú wọn bí báyìí. Ẹ fi lick ibi lead ojú wọn níbí. Lead, ẹ fi lick ẹ lọ, ẹ fi lick ẹ bọ̀. Ẹ fi lick etí wọn. 2 things lẹ lè ṣe fún etí wọn. You can tickle the ibi back of the ear. You can use your tongue. Ẹ lè fi tongue yín sínú etí wọn. Ẹ dẹ̀ lè sọ ọ̀rọ̀ dídùn. Ọkùnrin máa ń fẹ́ kẹ́ sọ ọ̀rọ̀ àṣà, ọ̀rọ̀ dídùn nígbà tẹ́ bá ń dóko.
ẹ máa sọ fún ọkùnrin pé kó describe òbò yín tó bá ń do yín lọ́wọ́. Ẹ máa sọ fún ọkùnrin pé báwo lòbò yín ṣe rí. Ẹ bèèrè lọ́wọ́ ọkùnrin pé ṣé òbò yín ṣé ó dùn mọ́. Ẹ ní kọ́kùnrin sọ bó ṣe feel pẹ̀lú òbò yín nígbà tó ń do yín lọ́wọ́. That's another way if you make use of the ears. Then níbi itan ọkùnrin, níbi nail wọn, ní under, níbi ẹ̀yìn nail wọn is another place fún ọkùnrin láti G-spot ọkùnrin, another G-spot ọkùnrin nìyẹn. Kí lẹ fẹ́ ṣe níbẹ̀? Ẹ fẹ́ fi àwọn la ibẹ̀. Ẹ fẹ́ fi àwọn la ibẹ̀. Ẹ dẹ̀ fẹ́ tickle ibẹ̀ pẹ̀lú index finger and your thumb. Another G-spot ọkùnrin nìyẹn. Níbi tie wọn nínú, níbi itan wọn, níbi tí oko wọn wà, ẹ máa fi ẹnu yín kẹ́ fi trace ibi lines yẹn dé ibi ties wọn nínú. Ẹ fi ọwọ́ yín tickle ẹ̀. Another place, another G-spot fún ọkùnrin nìyẹn. Then kí la fẹ́ sọ, àwọn fún obìnrin wọ́n ní táwọn bá mu ọyàn obìnrin, kí ló dé tí obìnrin máa fi ń wípé obìnrin ò ní jẹ́ káwọn gbẹnu kúrò lọ́yàn. One thing you don't understand, tẹ́ bá ń do obìnrin lọ́wọ́, kẹ́ tó do obìnrin, ẹ ní advantage that one of the ways ẹ lè fi tickle obìnrin láti mu ọyàn ẹ̀. Torí tí blood bá dẹ̀ ti run sí ọyàn yẹn, lẹ máa rí pé nipple yẹn máa tóbi sí, so ó ti ń wà hàn nìyẹn. Tẹ́ bá wá gbẹnu kúrò ńbẹ̀, àwọn styles kan wà tí ẹ pé tẹ́ bá ń do obìnrin lọ́wọ́ ẹ lè máa mu ọyàn alongside, bóyá tẹ́ bá ń ṣe missionary style, mommy and daddy style. But tẹ́ bá fẹ́ ṣe bí cowboy style, tẹ́ bá fẹ́ ṣe spoon style, àbí tẹ́ bá fẹ́ ṣe doggy style, ẹ lè ní àǹfààní láti máa mu ọyàn obìnrin at the same time. So kí lẹ máa ṣe in that wise? Nǹkan tẹ́ lè ṣe rèé. This mo fẹ́ fi battery ẹ̀ sí torí tí bá fi sí ó máa run sílẹ̀ ni. Eléyìí why tẹ́ bá ń dog obìnrin lọ́wọ́, yes ẹ lè lo ọwọ́ yín kẹ́ máa fi massage ọyàn wọn as tẹ́ bá ń dog ẹ̀. But àwọn styles tó jẹ́ ọwọ́ yín ò lè dàbí torí tẹ́ bá ti gbé ọmú sí, tẹ́ bá gbé ẹnu sí ọyàn obìnrin, nǹkan tó obìnrin bá fi lè demand kẹ́ gbé ẹnu sí ọyàn wọn, wọ́n ti ń rí paradise, orí wọn ti ń táṣì at that time. So tẹ́ bá gbé ọyàn ẹnu itọ́ tó ń lọ síbi ọyàn wọn yẹn, ó ń suit ọyàn wọn, ó ní sensation kan tó ń fún wọn, ó ní nǹkan kan tó ń hard sí nǹkan tẹ́ ń ṣe. But tẹ́ bá ti wá sọ wípé ẹ ń lo ọwọ́ lásán, wọn ò lè feel as much as bó ṣe máa feel ẹ̀ pẹ̀lú ẹnu. So that is why you can make use of things like this. Tẹ́ bá ń dó wọn lọ́wọ́, you place this sí àyà wọn, síbi ọyàn wọn. Ẹ̀yin lè wá mú kíní ẹ̀ dání, tẹ́ bá fi sí ọyàn wọn báyìí, ìsàlà kẹ́ máa press ẹ̀ báyìí kẹ́ dẹ̀ máa dó wọn lọ́wọ́. Or if you don't want to use this, tẹ́ bá place ẹ̀ sí wọn lọ́wọ́, sí ọyàn wọn, kíní yẹn sórí ọyàn wọn alone, kíní yẹn fúnra rẹ̀ máa ṣiṣẹ́ tó yẹ kó ṣe. Kíní yẹn máa suck ọyàn yẹn bó ṣe yẹ kí ẹnu máa suck ẹ̀. So kíní yẹn ló máa suck nipple, ṣe rí pé bí pipe ló ṣe rí. Tó bá ti fi battery ẹ̀ síbí báyìí, tẹ́yìn dó wọn lọ́wọ́ tẹ́ fi sórí ọyàn wọn, kíní yẹn máa suck nipple wọn bó ṣe yẹ kí ẹnu yín máa suck ẹ̀. Tẹ́ bá tún wá change position, ẹ lè tún fi ẹnu padà sí. Torí tẹ́ bá dó obìnrin lọ́wọ́, obìnrin ò kì í fẹ́ kẹ́ máa mú ẹnu kúrò ní ọyàn wọn, torí itọ́ ẹnu yín gẹ́gẹ́ bí ọkùnrin ó ní nǹkan tó ń ṣe lórí ọyàn yẹn. Bẹ́ ṣe ń fà yẹn, itọ́ yẹn ní nǹkan tó ń ṣe. It's not about using your hand. So tẹ́ bá eléyìí ó máa fún obìnrin ní the same sensation tí ẹnu ọkùnrin máa fún nígbà tẹ́ bá wà ní sexual position, tí ẹ ti lè suck wọn at the same ti lè suck ọyàn wọn at the same time kẹ́ dẹ̀ máa dó wọn. So this one will give the woman the same sensation your mouth will give. Ìyẹn dúró bẹ́ẹ̀. Now àwa sọ̀rọ̀ lórí pé kí ló fà á tí ọkùnrin máa fi ń sá lọ tó bá ti dó obìnrin tán. Yes, this is a very serious topic that I want to discuss. One of the things tó máa ń fà ni pé ó ṣeé ṣe pé ọkùnrin míì ó ti lé obìnrin yẹn títí kò rí bá. So obìnrin yẹn ti fojú ẹ̀ ráre, ó wá ní sùúrù. Irú àwọn tó máa ń sọ pé it's the first time you cannot fuck me. Ó wá ní sùúrù, ó mú dáadáa. The moment tó bá ti dó báyìí, ó di pé ó ti achieve amen. Ó kàn fẹ́ dó lẹ́ǹkan ni, ó dẹ̀ ti rí dó lẹ́ǹkan, ó ti achieve amen. Ó máa lọ ni. Ẹlòmíì, ọkùnrin míì kò tiẹ̀ ní that ambition nínú. Ọkùnrin míì really fẹ́ obìnrin yẹn. Ó wá dó tán, kí ló fà tó fi rí ọkùnrin yẹn fi lè sá lọ? Àwọn obìnrin we get things twisted. Number one, kí mọ̀ wípé tá bá jọ dóra wa, àwa méjèèjì la jọ enjoy. Àwa méjèèjì la jọ enjoy dídó ara wa. A máa ń rí dídó yẹn, a máa ń categorize as if pé tọkùnrin bá ti dó wa, ó ti ṣe nǹkan, a ti ṣe nǹkan bàbàrà fún, a ti ṣe nǹkan tó tóbi fún. So àwa máa fẹ́ máa di ọ̀gá. Attitude wa change. Ọkùnrin mi obìnrin mi á bẹ̀rẹ̀ sí ní máa bèrè lọ́wọ́ ọkùnrin, báwo ni marriage, báwo ni kíní kan. You start mounting pressure on a man. When you start to mount pressure on a man, pé
nítorí pé ó ti dú ẹ ó láti talk about marriage, nítorí pé ó ti dú ẹ ó láti get serious with you, ọkùnrin á sá fún ẹ. Ọkùnrin mi tí ẹ lè fún obìnrin ní key ilé ẹ, bẹ́ẹ̀ nítorí pé ó ti dú ẹ ó wá fún ẹ ní key ilé ẹ does not make you a wife. The fact that you have a key to the man's house, bóyá ó feel wípé tó bá dé kò fẹ́ kó wà níta, òun máa wà níbi iṣẹ́, òun fẹ́ kó wà nínú ilé, kó má jókòó síta, ó wá fún ẹ ní key, and you now feel you have become the wife. You think you can just go to the house unannounced. As a matter of fact, tí ọkùnrin bá fún ẹ ní key, it is your responsibility and your right anytime you are going into that house to let the man knows that you're coming. Má fún ọkùnrin ní impression wípé òun ṣọ́. Má fún ọkùnrin ní impression pé ó fẹ́ kàmú, because tó bá fún ọkùnrin ní impression pé ó fẹ́ kàmú, nǹkan tó máa rí lẹ́yìn ẹ̀ kò ní dá. That kind of man will run away from you. Tó bá tẹ̀ ti fẹ́ tẹ́lẹ̀, á wò pé you become a problem, you become a pain in the house. Tó ń bá fẹ́ wọn máa ṣọ́ òun ni. Ọkùnrin fún ẹ ní key to the house kò mean wípé you can go to the house unannounced without telling a man, or you feel you have now become the wife, or you feel because he has given you the key he does not have right láti ní another girlfriend. No, there's nothing like that. So irú ọkùnrin bẹ́ẹ̀ tó bá ti dú ẹ, tó ti rí attitude yẹn, á bẹ̀rẹ̀ sí ní máa sá fún ẹ. Irú ọkùnrin bẹ́ẹ̀ tó bá ti rí ẹ, tó ti rí attitude, ìgbà wo la tó ti wá mount to pressure, tó ti change attitude, tó ti wá fẹ́ máa ṣe bí ìyàwó, ọkùnrin á sá fún ẹ. A man needs his space. Ọkùnrin need his space ẹ. Àbí tó ní pé ẹ ti dóra yín, ó ti wá di pé tó bá ti make call ẹ, ta ló ń pè yẹn? Ta ló ń bá sọ̀rọ̀? Wà lọ check phone ẹ. Ọkùnrin á sá fún ẹ, because a ti mọ̀ pé this kind of a girl tí bá eventually fẹ́ eléyìí lè pa mí, eléyìí á máa jowú, eléyìí tó ti ń tẹ̀lé guide life mi. The fact pé ọkùnrin bẹ́ẹ̀ sùn àbí ẹjọ́ bára yín sùn ni, that's no big deal. It's not a big deal. Ó fún ẹ ní key sí ilé ẹ, ó fún ẹ ní free hands to come to the house. Don't choke him. Don't choke a man. Èmi ò ní kẹ́ má lọ sílé lọ ṣe bẹ̀ fọ́kùnrin. Mi ò ní pé ká má lọ sílé ọkùnrin ká lọ pass night. But don't choke a man. Don't fún ní space here. He needs his space. He needs breathing space. And stop asking him, ìgbà wo la fẹ́ ṣe marriage, ìgbà wo ló fẹ́ lọ make, ìgbà wo ló fẹ́ lọ rí àwọn parents mi, ìgbà wo ni kíní kan. Allow a man to take decision by himself. Don't push him. When after tí ọkùnrin bá ti bẹ́ẹ̀ sùn tán, tó bá bẹ̀rẹ̀ sí ní push ẹ̀, ó máa sá fún ẹ. Ó máa sá fún ẹ. You don't push a man. Don't force a man. Those are the reasons. Then obìnrin mi nígbà tó bá yá, torí pé ọkùnrin ti do, ó ti fi pé yeah, àwa máa fẹ́ kí dídó yẹn máa wà constant to the extent that pé ọkùnrin yẹn wá lose count of dídó. Ọkùnrin yẹn wá ní instinct, àwa ní impression pé dà pé eléyìí fẹ́ kẹ́ oyún sóhun lọ́rùn. You don't have to. Any man, any woman tó bá ti ń kẹ́ oyún sí ọkùnrin lọ́rùn, ó ti belittle ara ẹ̀. Kò wá sure of ara ẹ̀. Ó ti rora ẹ̀ pin. Ọkùnrin á rí desperate rí nínú ẹ̀. Á rí pé ó wà desperate. Tọ́kùnrin bá ti rí pé ó wà desperate, ó wà sure of yourself. Asa even tó bá do ẹ̀ tó kò ní care, kò ní give a damn, because ó ti wò pé eléyìí kí ló ń ṣe. Why do you have to be like that? Why do you have to be like that? Ma sọ pé à ń ṣọ́ níbo ló ń lọ, níbo ló ti ń bọ̀, ta ló ń bá yín sọ̀rọ̀, wàá máa check phone ẹ̀. Why do you have to be like that? Then a tún sọ̀rọ̀ lórí kí ni àwọn nǹkan, báwo lẹ ṣe máa mọ̀ wípé ọkùnrin fẹ́ àbí obìnrin fẹ́. Ọkùnrin tó ń bá jáde, a man tí ó ever béèrè lọ́wọ́ ẹ̀ nípa ìgbésí ayé ẹ̀, a man that is not proud to take you out, a man that is not proud to introduce you to the friends. Don't get twisted. Ọkùnrin lè mú ẹ lọ́lé kó introduce ẹ sáwọn parents ẹ kò mí ipò fẹ́ o, because o mọ̀ bóyá wo ló máa kọ́kọ́ introduce àwọn obìnrin míì, àwọn parents míì jásí tó yẹ pé tíyàwó ọmọ wọn bá ń ṣe ọmọ gan, inú wọn máa ń dùn ni, wọn máa ń ní feelings pé ọmọ mi káre boy. So tó bá introduce ẹ sáwọn parents ẹ, it doesn't mean pé ó fẹ́. But ọkùnrin tó bá fẹ́, number one, kí làwọn nǹkan tọkùnrin yẹn máa look out for. The most important thing, you have to know whether you are compatible sexually.
ṣé ìwà àti ọkùnrin yẹn ṣé wà compatible ọkùnrin yẹn láti mọ̀ pé ṣé òun àtobìnrin ṣáwọn wà compatible sexually. One of the reasons tí ọkùnrin fi lè máa sá nìyẹn tó bá ti dó obìnrin tán, because tí ọkùnrin bá ti dó obìnrin tán tó yẹ pé nígbà tó ń dó yẹn obìnrin yẹn ṣe ó ti pọ̀ jù ìwọ ọkùnrin tètè ya sá, because ó ti yẹ kó mọ̀ wípé irú obìnrin yẹn tó bá fi sílé you cannot be compatible sexually, wàhálà máa ṣẹlẹ̀, sex ò ní tó nínú ilé yín. Àwọn nǹkan tó yẹ kó ọkùnrin máa look out fún nìyẹn. Obìnrin tó bá ń dó lọ́nà tó ti ń complain nípa sex, obìnrin tó ń dó lọ́nà tó tẹ́jọ́ ṣe style sexually compatibility kò sí láàrin yín, so it's a no-go area because there's going to be problem tẹ́ bá fẹ́ra yín. Obìnrin tó jẹ́ wípé whenever she's with you, the only thing she talks about is her job. The only thing she talks about is herself. She doesn't care about you. She doesn't. It's a no-go area. A woman that always comes to your house middle of the night, that always comes to your house after 10, calls you after 10. But the only time the man call you after 10 lálẹ́, it's no-go area. Obìnrin tó jẹ́ wípé alẹ́ ní nǹkan bí middle of the night ló máa ń lọ nílé ẹ̀, kò ní ever fẹ́ pass night nílé ẹ̀, it's no-go area. And you obìnrin, ọkùnrin ò lè introduce ẹ sáwọn parents, sí àwọn ọ̀rẹ́, ọkùnrin ò lè step out pẹ̀lú ẹ, ọkùnrin ò lè sọ wípé kẹjọ jáde, ọkùnrin ò kò rí ẹ increasingly kó máa touch ẹ from time to time, kó bá lè kó mọ̀ wípé ọkùnrin máa dúró kó pé òun kó tó pè ẹ, kó bá lè mọ̀ wípé it's a no-go area. And you cannot force a man. And only nǹkan tí àwọn ọkùnrin máa ń look out fún lára obìnrin. Let me tell you this, ẹ̀yin obìnrin, nígbà míì tí ọkùnrin bá tẹ̀ tí ní, you have to carry yourself well. I've seen, mo ti rí a lot of things ní London tó yà mí lẹ́nu. Ìwọ obìnrin ó mọ̀ pé ó tóbi, you're a fat woman. You are fat and ó dé wá ń wọ nǹkan tó expose ikùn ẹ. Let me tell you, nǹkan tí ọkùnrin dislike jù ní ara obìnrin láyé ó ní ikùn. Tí obìnrin bá ní ìdí tó tóbi tí ò ní kùn, ọkùnrin sì lè stand there. The moment tí ọkùnrin bá rí pé ikùn ẹ bẹ̀rẹ̀ sí ní yọ, ọkùnrin ò ní lè stand there mọ́. In fact, ọkùnrin mi á ní complex demi wípé kò ní lè introduce ẹ sí àwọn èèyàn tá àsìyàwó ẹ̀. Now, you can be fat and still carry yourself well. You can be fat and still dress well. Àwọn nǹkan kan wà níta tó jẹ́ wípé ìwọ tó sanra, ó ti mọ̀ wípé aṣọ tó máa wọ̀, aṣọ tó máa free, tí ò ní expose figure ẹni. Aṣọ tó máa look smart lára ẹ, tí ò ní expose ibi tí ó tó tóbi lára ẹni. But the moment tó ń lọ sọ́dọ̀ ọkùnrin tó ń rí ẹ tó jẹ́ pé nǹkan tí ọkùnrin ò kí ń stand, òun ló máa expose all the time. A man will get irritated, ó máa sá. Ó máa sá. Because tá bá tóbi, a ní láti mọ̀ wípé nǹkan tá máa wọ̀, nǹkan tó máa size wa, nǹkan tí ò ní expose títóbi wa yẹn ni. You can imagine ẹni tó sanra, tó nídìí, tí bẹ̀rẹ̀ bí ó ti fún ìdí ẹ̀ ní shape. Bóyá torí ọmọ bíbí, ó ti fún àwọn ìdí ẹ̀ ní shape. Ó wá wọ nǹkan tó tight, ó wá keep gbogbo shape yẹn out. Even me, as a woman, it will irritate me, let alone a man. As a woman, I irritate me gan tí mo jẹ́ obìnrin, let alone a man. So if you are dating a man and you are dating a guy and only irú àwọn nǹkan bá yẹn, there's tendency pé tẹ́ bá ti dóra yín tán, dido list ló máa fi ẹ́ sí. Because when he's not seeing something that is attractive to him on you, he will run away. He will run away. And yesterday, somebody asked me, ipe ọkùnrin, ipe táwọn bá ń dó obìnrin lọ́wọ́, pé obìnrin kan wà pé kí ló dé tó ló máa ń fà tí obìnrin bá wet tí wọn kì í come. Ẹ̀yin ọkùnrin, tẹ́ bá ti ń dó obìnrin, tẹ́ bá fẹ́ dó obìnrin, tẹ́ bá ti stimulate obìnrin, tóbìnrin ti wet, ẹ má fi okó sí at that time. Ẹ lo ọwọ́ yín, this ọwọ́ méjì, ẹ lò sórí clitoris wọn. Ọwọ́ méjì, the middle finger and the index finger. Tẹ́ bá try láti lubricate ojú òbò yẹn. Kẹ́ wá máa fi ẹ máa finger fork wọn
pẹ̀lú this middle finger and the index finger. Ẹ máa fi finger fork wọn, ẹ run ẹ̀ padà sórí clitoris, orí ìdọ̀ wọn. Tẹ́ bá finger fork ẹ run ẹ̀ padà sórí ìdọ̀ wọn títí tó máa fi come. Ẹ má ti focus sí, ẹ keep ara yín ẹ jẹ́ kí wọ́n kọ́kọ́ come first time yẹn. Ẹ wá fún wọn ní 15 minutes, ẹ jẹ́ kí wọ́n rest. After 15 minutes, ẹ bá fẹ́ padà lọ bá wọn, you're not going to start with the obo. Ẹ máa bẹ̀rẹ̀ pẹ̀lú ọyàn wọn láti kọ́kọ́ press ní kẹrẹ́sì wọn pẹ̀lú ọyàn wọn, fọwọ́ kan ọyàn wọn, mú ọyàn wọn dáadáa. Ọwọ́ náà lẹ máa fi padà sórí ìdọ̀ wọn, lẹ máa fi lọ sínú òbò wọn, lẹ máa fi ojú òbò wọn ṣeré. Tẹ́ bá ti wá rí pé wọ́n ti wet dáadáa lẹ́lẹ́kejì, after 15 minutes wọ́n ti dúró yẹn, ibẹ̀ lẹ máa ti fi okó sí. Ìgbà yẹn ni okó yín ṣe lè ṣiṣẹ́. Wọ́n ti kọ́kọ́ come. Ìgbà yẹn ni okó yín ṣe lè ṣiṣẹ́. Tí okó yín bá dẹ̀ máa ṣiṣẹ́, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kó ju 3 inches away from the ẹnu ọ̀nà òbò lọ. Tó bá ti ju 3 inches lọ, kò lè gbádùn ẹ̀ mọ́. Kò lè gbádùn ẹ̀ mọ́. So tẹ́ bá wá ṣe yẹn, kò sí bí obìnrin ò ṣe ní come. But obìnrin tẹ́ bá ti rí pé ó máa ń dry, kò ní dán, especially every time ẹ máa make use of aphrodisiac lubricator. Kí ni aphrodisiac lubricator? Àwọn lubricator tí wọ́n kì í ṣe ordinary, tó jẹ́ wípé wọ́n ní nǹkan tó máa ń boost sex nínú. Wọ́n ní nǹkan tó máa ń boost pé tó máa ń ṣiṣẹ́ lórí òbò, tó máa ń jẹ́ kí òbò máa wá okó. Wọ́n ní nínú, àwọn ni aphrodisiac. Eléyìí sì kò ṣe ordinary, organic ni, but ó ní nǹkan tó máa ń jẹ́ kí òbò máa wá okó, ó ní nínú. Ẹ kàn lè wò pé ẹ gel ní ṣebí lubricant, but iṣẹ́ tó ń ṣe ó máa ń jẹ́ kí òbò máa wá okó ni. Then fún àwọn 50 plus, àwọn náà ní tiwọn, àwọn tó ti wọ menopause, eléyìí náà ó máa stand as tightener, ó máa stand as lubricator. Eléyìí náà ní nǹkan tó máa jẹ́ kó boost òbò, kí òbò wá okó, ó ní nínú. So mo rò pé lẹ́ni program yìí a fẹ́ jẹ́ kó máa ju 30 minutes lọ, because ó bá ti ń pọ̀ jù ó máa wà stupid, àwọn èèyàn ní enjoy ẹ̀ mọ́. So lẹ́ni a ti touch wípé kí ló máa ń fa tí ọkùnrin máa fi ń sá tó bá ti dó obìnrin tán. Ó ní àwọn nǹkan kan, expectations ọkùnrin máa ń high. Mo ní ẹ̀yin obìnrin, ẹ má máa force ara yín ọkùnrin, ẹ má máa rí sex as bàbàrà pé tọkùnrin bá ti dó yín tán àwọn míì á ní he used me and dumped me. Kò use yín dump yín, ẹjọ́ use ara yín ni. So ẹ má máa wò pé he used me and dumped me. Then tó bá ti tí ọkùnrin bá ti dó wa tán, ẹ má jẹ́ ká máa fi pé then àti ní right, àti ní responsibility. Dandan láti fẹ́ wa, especially tó bá fún wa ní kọ́kọ́rọ́ ilé. Don't choke a man, give him breathing space. Don't pressure, ẹ má pressure ẹ má gag ẹ má fún ní too much close marking débi wípé ẹ ń close, ẹ wá ń suspect pé ẹ fẹ́ fi àyè lẹ̀ kóbìnrin mi wá. Fi àyè lẹ̀, jẹ́ kóbìnrin mi lọ bá ọkùnrin, jẹ́ kóbìnrin mi wá kó lè mọ̀ yàtọ̀. Give him space, jẹ́ kóbìnrin mi wá kó lè mọ̀ yàtọ̀. Tó bá bóbìnrin mi bẹ̀ gan, tó bá fẹ́ hùwà nítorí ẹ gbálẹ̀ fún, bọ́ síta kó fún ní space, jẹ́ kó mọ̀ yàtọ̀. Jẹ́ kí obìnrin tó gbé sílé yẹn kó máa jára jẹ, kí wọ́n dé walk away. Yàtọ̀ láàrin ìwọ àti obìnrin mi. Ó fún ẹ ní kọ́kọ́rọ́ ilé, kò mean wípé now you have become the landlady of the house, or ó ti fẹ́. No, give him space, don't choke him. Tó bá fẹ́ lọ sóúnjẹ kó kúrò bẹ́ẹ̀, don't choke him. Don't pressure him from unmarried. Don't force, don't hook a man with pregnancy. It belittles you as a woman. Then know how to dress. When you are big, don't expose the parts that a man does not like in you. Because you don't like obìnrin níkùn. So wear something free that will not show that figure. Let me tell you, some women, when you see them naturally, even kò múra wá mọ̀ pé àwọn eléyìí máa dirty. Ìwọ as obìnrin, tó bá rí obìnrin míì tó bá múra, ó máa mọ̀ pé eléyìí dirty. You don't need to be told. Obìnrin mi á wọ sleeveless, ẹ dẹ̀ máa rí irun abíyẹ́. Ẹ rí irun abíyẹ́. So when you see a woman, ẹ máa mọ̀ wípé eléyìí òun ní láti sọ fún yín pé eléyìí máa dirty. Even the look bó ṣe rí, ẹ máa mọ̀ pé no. Ẹ máa irritate ọkùnrin tó bá máa gbarú yẹn á jẹ́ ọkùnrin tó náà dirty. A majority men wọ́n bá dirty gan máa ń fẹ́ ọkùnrin tó clean tó lè carry àwọn along. Wọ́n máa ń fẹ́ obìnrin tó clean tó lè carry àwọn along. So you need to look after yourself.
because if you don't look after yourself tọkùnrin bá gbé sàrà ni ó máa lọ náà ni kò lè rí obìnrin tó clean níta kó wá ní ìwọ òṣìpàlàbàṣìpàbòpàbò lòún fẹ́ gbé sílé ó máa lọ ní ìwà wọn máa rò bóyá ọkùnrin yẹn cheat ẹ ó lù ẹ ní jìbìtì òbò no ó ní nǹkan tó rí. So a ti sọ̀rọ̀ lórí yẹn a dẹ̀ ti sọ bí wọ́n ṣe ń stimulate ẹpọ̀n ọkùnrin pé you look out for the perineum. Kí ni perineum? The line tó so ẹpọ̀n àti bí ihò ìdípọ̀ line yẹn máa ń dàbí line tó máa ń wà níbi ikùn aláboyún níbi ìsàlẹ̀ báyìí bẹ́ẹ̀ ni line yẹn ṣe rí. Always look out for that line, then kẹ́ mú ẹpọ̀n ọkùnrin kẹ́ massage with your index finger and your tongue kẹ́ massage ẹpọ̀n yẹn dáadáa. When you massage it kí ló máa ṣe ó máa jẹ́ kí sperm pọ̀ ó máa aid reproduction ó dẹ̀ máa jẹ́ kí blood tètè circulate síbẹ̀ kó lè kí okó yẹn lè le dáadáa then ó máa jẹ́ kí ejaculation kó pẹ́ díẹ̀ débi pé ẹ̀yin méjèèjì jọ máa gbádùn okó àtòbò tẹ́ ń dó a dẹ̀ ti sọ̀rọ̀ lórí ọyàn pé obìnrin ò lè máa dó ọkùnrin ọkùnrin ò lè máa dó obìnrin kó tún máa mọyàn at same time a ti sọ̀rọ̀ lórí ẹ̀ so ní bíbà yìí kí n tó máa lọ ẹ jẹ́ kí n tún rọ̀nù Ayemkem International wọ́n ṣe health workshop ní Abuja ó máa bẹ̀rẹ̀ ní 2nd of March to 31st of March plot 2334 Ladi Kwali Street near Sheraton Hotel Zone 4 Wuse Abuja 08033140941 08055240423 then kẹ́ má gbàgbé láti wọ́n dẹ̀ sì ń ṣe telephone consultation wọn náà ẹ kàn sí wọn ní +234 815 415 6576 àwọn Queen's Cosmetics ní London nọ́mbà tẹ́lẹ̀ pé wọ́n sí ní +44 7405 997484 +44 7405 997484 website wọn www.queenscosmetics.co.uk organic ni gbogbo product wọn fún gbogbo àwọn tó bá ń fẹ́ ra bèbè àdódùn ẹ jọ̀ọ́ àdódùn tí mò ń sọ kẹ́ fi satisfy ọkọ yín ni o ìwọ tó bá mọ̀ wípé ò ń tọ́jú ọkọ ẹ tó mọ̀ wípé ò fojú ọkọ ẹ ráre èmi ò ní sọ nǹkan tó máa sọ o èmi mọ̀ pé gbogbo ẹni tó bá ti ń tọ́jú ọkọ ẹ tí ò fojú ọkọ ẹ ráre iṣẹ́ tí ọkọ yẹn bá ti ṣe òbò wọn ló máa jẹ́ so ẹni tó bá fẹ́ àdódùn yẹn ẹ kàn sí mi lẹ́yìn ètò yìí fún ọkọ ẹni o má lọ fi àdódùn gba ìyàwó má lọ fi gba ọkọ ọlọ́kọ òòjọ́ nítorí Ọlọ́run iṣẹ́ àwọn ìyá wa àwọn bàbá wa ni má lọ fi àdódùn gba ọkọ ọlọ́kọ ọkọ ẹ ẹni ẹlòmíì tó bá ti níyàwó mẹ́ta tó jẹ́ pé wọ́n jọ ń fẹ́ra wọn ọkọ ẹ ni o fún ọkọ ẹ fún olólùfẹ́ ẹ fún ẹni tó mọ̀ pé eléyìí ẹni tí mo fẹ́ ni ẹ pè mí sórí +44 7404 851234 fún bèbè àdódùn ó ní iṣẹ́ tí bèbè máa ń ṣe láàárín obìnrin àti ọkùnrin ẹ pè mí létà àjọ sọ̀rọ̀ ẹ jẹ́ ká máa fi eléyìí ṣe àlọ mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o ohun tá ti kọ́ lẹ́yìn tó bá di next week a máa tún máa sọ̀rọ̀ lórí báwo la ṣe fẹ́ dá wife material and husband material mọ̀ nítorí a lè ṣe gbogbo ẹ̀ tán lé ní ètò yóò gbúdọ̀ ju 30 minutes lọ otherwise ó máa become rubbish títí ìgbà náà ire lójú owó ń rí o àjọlà àjọlówó ó dàbọ̀. ẹ má bínú o pé mo change mind me from doing it on YouTube a rí pé a lot of people find it difficult láti wọlé sí orí YouTube torí mo rí pé èèyàn kan send pé àwọn search mi fún YouTube ẹ má bínú ẹ jọ̀ọ́ a lot of people find it difficult to come on YouTube so torí ẹ̀ la ṣe padà sórí Facebook a máa change ẹ̀ bẹ́ẹ̀ ẹ má bínú. ọ̀padà ló ní o má pa wọn ó dàbọ̀ o ire lójú owó ń rí o àjọ ríre o ọ̀sẹ̀ yá san wá o ó